was 6 months old, she was observing that the baby was crying and the baby was becoming restless. He was checking what can be responsible for the restlessness and crying of this baby. But it was during the prayer session in confession of fire revival. During the prayer, while prayer was going on, as she was holding the baby, she observed a kind of a strange object from what the baby was wearing. And she tried to examine, and on investigating, she discovered that it was a nail. A nail, the boy's defecated nail from her anus, or from his anus. And the mother was scared. She had to tell people around, look at the one that I've seen. What happened? He said, this baby has been crying and been restless. I was wondering what happened. But on looking at the pint of the baby, he now discovered that the nail was coming out from the anus and it has not completely come out. And he brought it out. It was a physical long nail. How the nail got there, how it got out through prayer, it is still a mystery. And that is why she's coming out to give testimony that God has spared her life and the life of the baby today. Everybody, praise the Lord! Hallelujah! Ẹ jẹ́ kí n fi kún, kí n sọ, ẹ kí aleluya ẹ nìkan péré. Hallelujah! Ẹ ní ìdùkí èrò púpọ̀ kí aleluya ẹ nìkan péré ni agbóge. Ìdúró tí mo dúró lónìí mi ò sí wàásù, ṣùgbọ́n èmi ń fẹ́ kí èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run kájọ fọwọ́sowọ́pọ̀ lónìí, kí agbára ìgbàanì. Torí ohun tí mo ń fojú sọ́dọ̀ fún látàárọ̀ nìyẹn. Mi ò kàn ní fẹ́ kàkà jókòó fọ̀nọ́tì. Agbára ìgbàanì. Tá a ń gbọ́ nípa ti bàbá Ayọ̀dẹ́lẹ́ Babalọ́lá àti ọ̀rẹ́ Kọ̀yà. Agbára ìgbàanì. The power of God. Bí Ọlọ́run ò bá fi ara rẹ̀ hàn bó ṣe ń ṣe nígbà yẹn. If God do not perform the one that he used to do in those days. Kí ni ìtumọ̀ ìpè ẹnì kọ̀ọ̀kan yóò já sí? Then what is the meaning of the calling of every servant of God? Gbogbo yín pátá ẹ wà ní ìmúrasílẹ̀, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ń bí Ọlọ́run máa lò fún yín lónìí. All the servants of God that are here, God is going to use them for all of you today. So, ìyá ó ń jọ mí lójú ìyanu ńlá ló dẹ̀ jẹ́. I'm so surprised and it is a wonder to me. Ọmọ kékeré tó ń gbé lọ́wọ́ yìí. That baby being held at this moment. Nígbà tí àdúrà ń lọ lọ́wọ́lọ́wọ́. During prayer session, serious prayer session. Pẹ̀lú pampers tó ń bẹ ní ìdíẹ̀. With the pampers of the baby. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí kígbe. The baby was crying restlessly. Àṣé agbára ìrere ti fọwọ́ kan ohun tí ayé gbé sọ sínú ẹ̀. We never know the power of the gospel have touched the strange object inside the baby. Kí ni agbára tí ayé kí ni ohun tí ayé gbé sọ sínú ọmọ yẹn? And what was the strange object inside the baby? Ó ní ìṣó 3 inches nail. Ìṣó 3 inches. A long nail, physical iron nail. Ó dẹ̀ ti ń jẹrà. And it was almost decaying, rusting. Ṣùgbọ́n nígbà tí ọmọ yẹn ń kígbe. While the baby was profusely crying. Àjọ fẹ́ yàgbẹ́ ni. So we never know he wanted to defecate. Bó ṣe wá tún pampers kúrò ní ìdíẹ̀. When the pampers was removed from. Mo wá rí pé ìṣó yẹn ń jáde bọ̀. They observed. Láti inú ọwọ́ ni wọ́n fi fà á èyí tó kù jáde. The nail was coming from the anus and it was held out by the mother from the anus. Ọlọ́run ló ṣe eléyìí o. It was this is the Lord's doing. Gbogbo ohun tí ayé fi pamọ́ sí ọ lára. Every strange object that the enemy has kept in your body. Gbogbo ohunkóhun yòówù tí ẹnikẹ́ni àwọn ọ̀tá lè fi pamọ́ sí ọ lára lónìí. Whatever strange thing that the enemy has kept in your body. Mo pàṣẹ. I command it. Ẹnìkan ṣoṣo ni kó ṣe àmì ńlá. Only one person to say a loud amen. There's no partiality with God. Ọlọ́run kì í ṣojú ìṣáájú ẹnikẹ́ni. If you can say only one amen. Tó bá kàn lè ṣàmì ńlá kan. It's a big miracle for your life. Ìyanu ńlá kan nìyẹn fún ẹ. Ohun tí wọ́n fi pamọ́ sínú ayé ẹ̀ bó ṣe jókòó tó wọ́n sọ dáadáa. That thing that has been kept in your body as you are there now. Mo pàṣẹ lórúkọ Olúwa. I command it in the name of the Lord. Tó o bá ṣe àmì ńlá yìí. If you don't find this loud amen. Kí o má bàa jẹ́ pé
So that when the problem of the person who said they love amen will go out, you that is quiet, that problem will not enter your life. Whatever change of that it might be, in the name of Jesus Christ of Nazareth, I command that this meaning. Amen. Get out in Jesus' name. Kimbadi so pe Holy Ghost, Holy Fire, wa wa joko. Holy Ghost, fire. Fire. Sit down. Clap your hand for Jesus Christ. Praise the Lord. Ọpọ mi ni temi pe la wa. Mo dupe fọlọ pọlọ sore yanu kan fun mi. Lọjọ Thursday, mo wa fe ra verse bi bai bi mo sere bi bai. Mo de ti se Koleta se bi kan pe mo nwa se. Bi mo se ra verse yen, bi mo se fi verse yen sorun. Bi won se pe mi ni money head ejo a de ni rally church won ni pe ki ma lo rally pe ki ma bo bi mo se sa se lo ti ibi ise yen bo se ni pe ki lo wa passport wa niyan bo se yo passport omobirin kan to wa nbe bo se fi passport temi si niyan bo se ni pe ki wa bere ise ni engine niyan bo tu wa dupe foro olohun sori nla fun mi pe omo mi pe 3 years to ni odun ke ta ti bi ta wa pe awon ofa awon ta won ta ofa si omo yen nu omo yen wa an usage bo tu wa dupe lo pe omo yen pe omo odun meta loju mi leni. Praise the Lord. This young woman should give thanks to God Almighty because she was jobless on coming to this place. But to the glory of God, on coming to the church, he said they were to observe rally concerning this program. She took part in it. And on putting on the vest of the rally, to go and participate, to announce that this revival, others should come and benefit, he said to the glory of God, she just received a call that she should come for a walk. That walk, she was not due, she was not supposed to be given an appointment, but it was a special favor of God. And on her arrival, the person that was supposed to own that job, the passport of the person was removed, her passport was seized, and she was instructed to come and resume work the next day. And that is a miracle in her life, she's testifying. She's also testifying to the power of God over her child, that God bears her child and the baby is 3 years old today, to the glory of God. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Esther Odikness Esther Oyetuji ninu ipadabo Jesu obirin. Mo dupe lowo Olorun wipe laarin 25 years of fire revival. Olorun si ore double fun emi ninu ijo Kremik. O tara yi pe mo se yawo. So ko de si oyun leyin igbeyawo yen. Mo ari awon daddy wa ni Oluwa ni MPF fo wa. Mo de celebrate atoko mi. Mo ni asi yawo pe ko de si oyun. Awon yen be de plant breast ni bi mi ni orisirisi bere. Daddy ni wa finu re soyun. Wa de bi omo. Won yin awe fun wa ati soru atadura agba. So leyin igba yen Olorun mo ni o mo finu si oyun. Sugbon lati osu meji ti mo ti loyun mo ti bere ni se scan tori pe en ti o loyun to de loyun a fe mo se scan lati mo to wa nbe sugbon bo scan ti mo nse wa ni omo kan lo wa nbe omo kan lo wa nbe sugbon mo so wa ti daddy ma se ti daddy ma se scan ti won won ni okunrin meji la won wo ninu re yi gbogbo scan ti mo nse eyo kan na pe daddy so yi pe olorun so fa won wi pe okunrin meji lo wa ninu re yi nigbati ma bi omo ni fire revival 2009 November mo fi oyin e bi okunrin meji enu mi ati fun ogo olorun leyin eyi mo duro fun opolopo odun nigbati mo tun ma loyun bi mo ti bo jade bayi daddy ni okunrin meji awon tun yi ni a okunrin meji bi ti bo mo ba tun bere ni se scan bi mo se n lo se scan lawon hospital kakiri won ni awon ri pe meji ni looto o sugbon eyo kan lawon ri to je obirin. Inu mi se ti dun wi pe emi ti mi o ti ni obirin won lawon ori ke sugbon kan ta won ri obirin ni mo ba tun pada baba daddy wa pe daddy mo mo ti lo se scan won le yo kan lawon ri pe obirin de ni daddy lo Olorun so fa won wi pe okunrin meji ni nbe ninu okunrin yi mo ni ah okunrin meji bi ti bawo nigba to di fire revival 2007 ti ma tun lo bi omo ni academy o tun je okunrin meji e ti je pe Olorun si ore dobudo fun mi laarin fire revival 25 years of fire revival. Adura Olorun ni pe gba won tun wo ruju Olorun fun ru kan bayi ore dobudo Olorun ba mi se fun won loruko Jesus. Praise the Lord.
Our sister, Dignes Oyetunji, she's giving testimony to the powerful favor of God over her life and her family. She was married. After some time, she observed that under normal circumstances, she ought to conceive, and there was no conception. She came to the man of God with a husband. The man of God prayed for the couple and told them that they are going to have a baby, and it's going to be twins. And when God was to answer her prayer, she was pregnant. On going to the clinic for scanning, she was told by the doctor that she's having one baby on her tummy. But the man of God had predicted, even ever before she was pregnant, that she was going to have twins. And he went to the servant of God that this is what the doctor said. The servant of God said, what God told him is you are having twins. And the twins, they are baby boys. To the glory of God, in short, at the time of her delivery, she gave delivery to twin baby boys. That's the first instance. On the day of the christening of that baby, the servant of God predicted again that you are carrying these two boys. The next conception is going to be twins again, and they are going to be baby boys also. On the day of the christening of the first child, to the glory of God and to the confirmation of the word of God from the mouth of the prophet of God, when she was to give back second time again, contrary to what the doctor said, that she was carrying a baby girl in her tummy second time, when she was to deliver, she delivered two baby boys, two second set. And I could remember that the man of God said, he is going to, if they are not careful, he's going to give them another one. I think the husband have to run out and prostrate the servant of God. Enough is enough. Many people witness it that day. So he's giving thanks to God Almighty today that God is faithful to our family and God is faithful to everyone that believes in God. Praise the Lord!